bẹ lókun àyà mi ṣùgbọ́n ọ̀rọ̀ tìyá rẹ yìí nìkan náà ní kan mi lómi inú o. Àyọ̀fẹ́ mi mo ti sọ fún ọ pé kó yé ro tìyá mi bó o bá ń ro tìyá mi ọkàn rẹ ò ní sí lọ́dọ̀ mi tìyá mi àmọ́ ni kò sí lára rẹ ràn rárá èmi tó sì ń bá nájà lọ́mọ wò má ro tìyá mi ariwo ọjà lásán ni tìyá mi ṣọ́ọ̀kì ń sọkùnrin ni. ọkùnrin ni mí Bẹ́wàjí ṣùgbọ́n ìyá rẹ ojú wọn bí ojú ẹkùn ni tí n bá ti rí wọn báyìí bẹ́ẹ̀ làyà mi máa ń sọ kì. a ó ṣe sọ pé ìyá mi dojú ẹkùn ìyá mi sí i. wọ́n bínú aya mi. mi ò bínú àbí ta ní ìwọ bínú sí ṣé ò mọ̀ pé bí gbogbo àbá yìí ṣe tóbi tó ìwọ lẹni tí ọkàn mi yàn jù. Àyọ̀fẹ́ àbí kí náà ń pè ọ́ ká yọ́bọ̀ sí kí mi eléri ibú ni ọ́ ni Bẹ́wàjí ṣé tí mo rán pé kọ́ lọ rèé ṣe ni láti ìní tí mo ti ní ọgbẹ́ tuka ná ibi lọ́wọ́ dó sí abẹ́lérí ibú lọ́mọ ẹni kí lọ́wọ́ ṣe ń bì jákúlẹ̀ sọ̀rọ̀ ń fọ́ fọ́rùn òpònú mo ní gbọ́dọ̀ rí ọ níbì sàkání àyìn gbọ́dọ̀ rí ọ débi pé wọ́n á rí ọ pẹ̀lú ọmọ mi Bẹ́wàjí sórí tó bá jẹ́ ń sọ̀rọ̀ tí má fi ẹ̀yìn kúlẹ̀ wá gbọ́ ọgbàrà rẹ lórí ibùsùn rẹ ni èdè ń dí ọ ni sórí tí bá fún un ní ìfọ̀rùn ọgbàrà rẹ ní ìyá rẹ ni o fẹ́ gbé pè mí ní abúfẹ́ kí n fi nǹkan kàn án ni mo ní gbọ́dọ̀ rí ọ pẹ̀lú ọmọ mi mọ́ sọ́ọ̀sì èrè. Mami ó ti pọ̀ jù. sórí ọmọ mi o wo ìkíná pè ọ ọ̀dà mọ̀ iná ni mí wọn rárá jóògùn wo ìjọba tún rí ọ́n bì kẹ́rì ibú lọ pàṣẹ fún jà lọ àbí wọ́n yẹn ṣe lẹ́yìn bí ṣe ń gbọ̀ bí ewé ẹjọ́ mi wo Bẹ́wàjí ó jẹ́ kọjú sí mi àyìn kí tó gbé ọ ṣépè. Mami kí ló dé tẹ́lẹ̀ lọ. sí nǹkan ò sí ọ mo ní ìgbọ́dọ̀ rí ọ pẹ̀lú ọmọ lórí ibú mọ́ gbogbo wo nǹkan sórí ọkọ mi ọ ni mo burú wọn ò burú tí ẹ náà ní í ṣe sórí gbogbo àwọn ẹlẹ́sẹ̀ sòsòsò tí ń bọ̀ wá wọn ti ṣe àkọsẹ̀jáyé wọn wòye tí òkú mọ́ lórí ń bẹ́nu wọn. Mami kò ń ṣe bíi ti Àyọ̀fẹ́ òun ládé orí mi òun lọ́kàn mi yàn. wo tí orí tí n bá fi yín gómìn fún ọ mọ jẹ o àmọ́ tí n bá bọ sọ̀rọ̀ gbọ́ tèmi wọn náà lè fẹ́ tí nǹkan mi wà bẹ́ẹ̀ ni wọn náà lè fẹ́ èmi tí mo náà lè fẹ́ mo rí tí mo rí ṣé ọ̀rọ̀ náà lẹ́nu ọkùnrin gbogbo ni ṣé nǹkan sí ọ ni. Mami bẹ́ẹ̀ bá ní ìnífẹ́ Àyọ̀fẹ́ ìpadà para mi ni. Bẹ́wàjí ọ para rẹ. bẹ́ẹ̀ ni sọ fún mi. wo mo wulẹ̀ para rẹ sórí bọ́ fẹ́ bọ́ ọkọ̀ ìfẹ́ inú mi lóòsè tó yọ èyí tí mo lóòsè ń lóòsè ó yá kọjá lọ iṣu tí mo ní ọlọgbẹ kaná kó tó kó ẹlẹ́sẹ̀ lọ sí ìbọdí kó tó lọ ẹ rí alára pẹlẹbẹ kó àyànjá torí àjà ó ní olóhùn ọmọ ẹni tí ń jà lára ẹgbẹ́ kù lé òun. báyẹ̀ tí ẹ̀ kàn mí pé n kò já mọ́ kankan ìwọ ni wọ́n sàtún lọ́wọ́ nígbà gbogbo ó dá mi lójú pé ìwọ yóò sì gbà mí. ọmọ yín eléyìí pupa ni ó dáná ó ti bá lẹ́nu tiẹ̀ mọ tí ń ṣàwọn ọmọ òun ó jẹ tọ̀ ilé ọkọ mi ó ṣe díẹ̀ tí mo rí ọ. òun náà ti ń béèrè pé èyí ṣe tí ń rí yèyè bí àbá nìyí obìnrin ìjẹkùmọlú. abọ́ rí báyìí wọ́n ọmọdé yìí mo ní tiẹ̀ náà fẹ́rẹ́ bọ́ta náà ní gbatẹ́gùn ta. bọ́ wa ní ọmọ rẹ ń kọ́. ebi ní ṣàlàyé iná mo ti ní ọ̀dàjọ́ látòní èyí bá rédèrèdè lọ kò jọ òun nìkan yín bẹ́ẹ̀ ń lé ẹyẹyẹ èmi náà ti ní wàá rí yín tẹ́lẹ̀ ọ̀dà ẹja sí àwọn tí ń bẹ́ ń ta létí kámẹ́ ìgbọ́ wa ṣẹṣẹrẹ bá ń sí ọ létí ṣẹṣẹrẹ bá ń sí ọ létí ṣẹṣẹrẹ bá ń sí ọ létí ṣẹṣẹrẹ bá ń dín ọ létí yẹyẹ ìtí ní bọ̀ àárí yín ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wáyé náà ọ̀dà ni ọ ọ̀rọ̀ ọmọ mi tí ń sọ Bẹ́wàjí tọ́ ó dàbí ẹni pé ó tiẹ̀ fọ̀rọ̀ ń lọ mí gbà kan. a ní ọ̀fọ́mọlúàwò ọ̀rọ̀ náà ti yí o ọmọ ẹlẹ́sẹ̀ sósòsó kan ń pè ní
ṣé àyọ̀fẹ́ àbí nǹkan fẹ́ ní pèsè. Àyọ̀fẹ́ tí a jẹ́ àti fóhunkóhun àti lọ́mọ olúwawo ni ó fẹ́ bó làwọn ọmọ ìṣe wá ń ṣe báyìí. láti rìn náà kódà ìjẹta ń rí lábẹ́ igi ọ̀gẹ̀dẹ̀ pẹ̀lú ọmọ mi wọ́n lé tèfètèfè ǹjọ́ dúró. yóò dà fún ọ. ìní wa ń sọ o kó máa di pé asọ̀rọ̀ náà di bá mi. ìbá sì ti wá dọ́dọ̀ rẹ̀ náà ẹsẹ̀ kan tí ń yọ mí lẹ́nu iná ni ò jẹ́ ń ti wá. ẹ ǹlẹ́. àmọ́ sọ rí ọ̀rọ̀ ọmọ tó sọ̀hún kí ọjọ́ tó wọ̀ ń sọ ọ̀rọ̀ fún Tanímọ̀wò. Tanímọ̀wò ni ó ṣiṣẹ́ hùn bó sì ṣe wà hùn bọ́mọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo hùn tó sọ Àyọ̀fẹ́ àbí kí ló kó. wọ́n sọ pé fẹ́ náà ni. àwo òbínú àwo ò ní bá a pariwo a sì ní bá a náà ebe ẹnu káwọ fi sara rìndè ni àbí òdùmọ́nú yeye gbá ó darí ẹ wò ó dàpọ̀ àwọn òmù kúrò lọ́dọ̀ bàbá fún ti ìyá sáyan rẹ̀ ẹ wò ibi ọ̀dàn ọkàn gangan ẹ mọ̀ pé n ti ń fẹ́ràn jù. mọ́ wòran. ẹbẹ́ mo tí ò bá ti gbọ́rọ̀ náà á kọ́ lẹ́kọ̀ọ́ ni. bí n bá ti délé ní ìsìn ní ń pe Tanímọ̀wò ọmọ kan wà tí mo fẹ́ ọba ń sọsẹ́ gidi fún yóò sọsẹ́ fún mo jẹ́rìí ọmọ mi. ọ̀dà náà mọ̀ tí ń kó. mo fẹ́ yọjú sí ìyá. ilé ẹ̀dùn ọ̀hún mo ń jẹ fún yín. ó dákun oje mo ní yọjú sí ìyá baálẹ̀ ìsàlẹ̀ náà. mo lè yọjú kó bá sáré yọjú sí yeye ẹ̀dùn ènìyàn ń wojú ìwọ ń wọ ọkàn bàbá mi ìwọ ló tó bàbá. fúnlẹ́gẹ́ rẹ pẹ̀lú Bẹ́wàjí ọmọ Àjíhùn ni mò ń rí o. mi ò sì fara mọ́ ọ. kódà mọ̀ pé bó ṣe ń lọ ilé rẹ̀ ló ń lọ àbí kẹ́ ẹ lọ rèé pàdé ara yín bìkan. dákun ọkọ mi ìwọ náà mọ orí èèyàn tí Àjíhùn jẹ́ ẹ̀ ó sì mọ̀ pé ìwọ nìkan ni ojú kan ẹ̀pọ̀ ojú kan èrè. dákun ọkọ mi dákun wọ́n ní bàbá wí fọ́ mi ẹni àbí mo já àwọn ará òdúgbò mo fi mí sẹ́sìn jọ̀ọ́ ọkọ mi dákun tó ti gbọ́ ọkọ mi ọkọ mi dùn. mo ti gbọ́ yá mi ẹ ṣe. dákun mo jẹ fojú sunkún rẹ mo pé ìpè méjì lọ́wọ́ mi dákun ọkọ mi jọ̀ọ́ ó jẹ káwọn èèyàn bàbá yẹn ó fi mí sẹ́sìn dákun mo bẹ̀ ọ́ ni ọkọ mi jọ̀ọ́ mo bẹ̀ ọ́. ìjáde mọ́ gbà ìjáde mọ́. ọmọ ìgbọ́rọ̀ tí wọn náà lè. mo ti gbọ́ ti yín. wàá ṣàánú mi lórí ọmọ yìí o elédùà wọn mọ̀ jẹ́ fojú sunkún ọmọ. ìwọ lọ sọ bàbá. ìyá àti ẹ náà kọjá lẹ pé ń lè fi ọ ìyá tèmi náà tún kọjá lẹ pé ń lè fi ọ kí la fẹ́ ṣe sọ̀rọ̀ fẹ́ wa ìbáyìí. ó tiẹ̀ ti wá tójú sú mi báyìí tí n bá ní ó yé mi irọ́ ni mo pa èyí sì mú orin tí a kọ sígbẹ̀ báyìí. hip hop ni àbí gbẹ̀lú eléríbú ara rẹ̀. awíwí fún ọ ò gbọ́ a ní kò dẹ̀ lẹ́yìn ọmọ ọlọ́mọ ò dáhùn ó kẹ́dùn mi pé ìyá rẹ̀ sunkún ó kékeré fún ọ pé yóò tún fojú sunkún rẹ̀ ni. wá ń bí olórí bí jẹ́ ń bọ́ ọmọ ilé ìwé yìí. sọ́pọ̀ ọmọ táwọn òwe ń lu yìí ni. ta ni. ohun tó bá ní o ṣe ni o ṣe o kò sẹ́ni tí ọmọ táwọn òwe ń lu yìí o oògùn burúkú ń bẹ lára rẹ o ẹ̀rù rẹ̀ gan ń bà mí bí mo ṣe wà yìí. bó bá lóògùn ilé wọn ló lóògùn sẹ́mi ní bá wí bá wọn. mo mọ̀ nífẹ̀ẹ́ rẹ̀. àfi kí n má máa gbolé wọn. tó dáa kò sí wàhálà. o èmi àti ẹ ríra náà.
ọkọ mi Ayọ̀fẹ́ ọkọ mi wo èmi ìyá rẹ rè ọkọ mi kí ló ṣe. Ta ló ṣe wé lẹ́yìn fún mi? Ojú kẹrẹ tẹ́lẹ̀ sí mọ̀ pé kò pé méjì lọ́ọ́ mi. Ta ló fọmọ dá mi lọ́rọ̀? Ta ló fọmọ dá mi lọ́rọ̀? Mo sì kìlọ̀ fún. Kò gbá ní ọ. Mo kìlọ̀ fún. Ṣó ti rí ọ? Ta ló fọmọ dá mi lọ́rọ̀? Ó dà ó. Ẹ ṣe mo mọ̀ lórí ẹ ṣe. Kẹ́yìn náà wá jù sẹ́yìn kẹ́ mọ́ lọ́rùn mọ́. Ọkọ mi dìde ní wo èmi ìyá rẹ̀ wo bí dìde ní ọkọ mi.